Ifá sọ nípa àgbèrè ṣíṣe, àwọn ewu tó sì rọ̀ mọ́ pọ̀. Ọ̀sàyẹ̀kú ló sọ níbi àgbèrè ṣíṣe, ewu tó rọ̀ mọ́ pọ̀. Ifá ní ó sáré yẹrẹnkú, ó pe ni sínú igbó, ó rìn yẹrẹnkú, ó pẹ̀fọ̀n sọ́dàn. Àwọn ló dúró fún Ṣúdà tí sọmọba lálàdé Ọ̀yọ́. Ìṣúdà ní ọmọ ọba ni. Ìgbọ́njọ́ kan ọba ìyàwó ọba sùn. Lẹ́yìn ìgbé láyé ijọ́ téèyàn bá ṣe nǹkan báwọn àgbèrè ló ṣe. Wọ́n lè pèsè panṣágà ní ti àwọn abilékọ. Mọ́sáṣe kanú ẹ̀ àti panṣágà àtàgbèrè kò sí èyí tí wọ́n fààyè gbà láwùjọ pé kó máa wáyé láwùjọ Yorùbá. Káwọn olóyìnbó náà tó dé, àwọn náà ò fààyè gbà. Ó ti jẹ́ pé irú rẹ̀ ń wáyé. Wọ́n wá ṣe báǹtán. Ibi tí ń bẹ́ẹ̀ náà ni pé bí wọ́n ti mọ̀, ẹni ó ṣe bí ti mọ̀ kó ń ṣe bí báyìí ọ̀bá mọ̀. Téèyàn méjì mẹ́ta bá dúró, ọmọ ọ̀rọ̀ rẹ̀ wọ́n ń sọ. Ibi ibẹ̀ àkọ́kọ́ nù ni pé ọkàn arúgbó yìí balẹ̀. Ọba wa jí láàárọ̀ ọjọ́ kan bí Ṣúdà ti lọ kí ọba tó rí i pé wọ́n ń pè tọ́ ẹ bá ń pe Balógun, ẹ lọ́ bá ń pè Yálóde. Ní bàbá ti mọ̀. Bọ́rọ̀ tó ta wá yìí, ó mórí lé gbóòlù ní bá ń jágbó lọ. Tọ́ba ti lé léjì bọ̀ adéwáyá tọ́ba ní kọ́ wá mú un. Ẹ wo wàhálà tó kó rẹ̀ sí. Ní sàn já igbó lọ, bọ́ba ti tún dá àlà ní yóò tó jẹ́ ọ́fíìsì tọ́ba tó léèyàn. Bàbá kan tó wá tó sunṣu, ẹ̀yàn pé àwọn àgbẹ̀ bá lóko tí wọ́n bá tètè jí lóko wọ́n lè sunṣu ní àlà. Wọ́n fọmọ kan sálà pé ọmọ bọ́ wọn kọ́ máa yí iṣu padà kọ́ wọn bá jóná. Àkókò ni Ṣúdà lọ jáde sí àlà tó rúgbó jáde àlà. Bàbá wa kẹsàn ọmọ ẹ̀ pé pa Ṣúdà ó ní àwọn tó gbọ́ mí kí wọ́n kó o tó kó gbogbo àná ló tó họ. Ẹ wo irú wàhálà tó bá ló tó àyè tó ṣe. Àgbèrè ṣíṣe panṣágà ṣíṣe nígbà míì kì í mú òré báyàn, kì í sí àlàáfíà fún ẹni tí ìfọ̀kànbalẹ̀ sí. Pàápàá téèyàn bá ṣe síbi tí ó yẹ kó ṣe sí. Àwọn kan ń bẹ tó yẹ pé tí gbogbo èèyàn bá gbọ́ wọn gba ìwọ náà ṣe dánrú èyí wò. Òun sì wò pé kó wọ́n sáré ṣe pé kò sí nǹkan kan ni tó bá ti ṣe tán òde wàhálà sí lọ́rùn. Fáyì nǹkan wa pé ká ṣọ́ra fún gbogbo nǹkan bẹ́ẹ̀. Ó ní ó sáré yẹn kó pinni sí gbọ́, ó ní yẹ̀rẹ̀ kó pẹ̀fọ̀n sí jù. Adífá fún Ṣúdà tí sọmọba lálàdé Ọ̀yọ́. Àní apá Ṣúdà ọmọọba mórí wọgbó. Pé gbogbo ibi títí náà wọ́n sàn dààmú kiri. Wọ́n ti gbọ́ bí ṣe wọn náà nù. Kò nísinmi títí látàrí tó ṣe. Ẹsẹ̀ kan náà tó sọ ń bẹ́ẹ̀ náà pé ọ̀rọ̀ fura ọ̀tán bọ̀rọ̀. Adífá fún Ṣúdà tí sọmọba lálàdé Ọ̀yọ́. Àní apá Ṣúdà ọmọọba mórí wọgbó. Àṣẹ kan náà ni. Tó bá lò pé ìtakọ́lù ẹni ó sì bẹ́lẹ̀ kejì náà kankan náà ni pé ọ̀rọ̀ fura kọ̀tán bọ̀rọ̀. Adífá fún Ṣúdà tí sọmọba lálàdé Ọ̀yọ́. Àní apá Ṣúdà ọmọọba mórí wọgbó. Pé ìfura kọ̀tán bọ̀rọ̀ ń fura ọba ti ráhùn méjì mẹ́ta àyà rẹ̀ ń já yóò rò pé n tó ń ṣe lé ni wọ́n ọ̀rọ̀ mi náà ń sọ. Lẹ́lómìnà tí ń ṣe tọ́ba ti rí àmì ọ̀rọ̀ mi wọ́n sọ, ọ̀rọ̀ mi lámọ́ yìí ń sọ. Kí ni ìwọ ṣe? Ẹ máa bá wọn wo, ẹ bá ń kíyèsí ọ̀rọ̀ mi ni wọ́n ń wí. Kí ni irú ìwà wo ni wọ́n hù tó fi lérò pé ọ̀rọ̀ rẹ ní ń sọ? Ṣé wọ́n lè wù dáa kí wọ́n máa sọ̀rọ̀ rẹ? Inú rẹ̀ wọ́n máa dùn ní pé n tí ń sọ pa mi wọ́n gbọ́dọ̀ dáa ni. Ṣùgbọ́n ìwà tó ń kálukú bá hù ní èdè kó ní ìsinmi ọkàn. Ifá yìí ń kọ́ wa bó ṣe sọ nípa àgbèrè náà lọ sọ nípa kéèyàn máa hùwà tó mọ́.